بنفسك تجزى ما فعلت لغيرك لذلك فعمل ما تشاء من العمل إذا كان خيرا فالجزاء كمثله وإن كان شرا ما تقوم به تنال. àwẹ̀ gbígbé ọ̀ràn yẹn ni àṣẹ Ọlọ́run ní ojúṣe wa là ń ṣe àdéhùn wa là ń pé ẹ̀yàn máa dámọ̀ ò tó Ọlọ́run ò dá yín lásán bẹ́ẹ̀ ni kò gbé yín jù ilẹ̀ lásán. Ọlọ́run ò kéré débi kó wá dá yín kẹ́ lè bá pọ̀ pẹ̀lú rẹ̀ bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ò káyìn débi kó wá dá yín kẹ́ lè jẹ́ ṣe fàájì. èèyàn máa dámọ̀ ò Ọlọ́run ò dá yín nítorí àmọ̀ràn kan ẹ ò ní àmọ̀ràn tẹ́ ẹ lè fún Ọlọ́run bẹ́ẹ̀ ni kò dá yín nítorí àǹfààní kan ẹ ò ní àǹfààní tẹ́ ẹ lè ṣe fún un. dídá tó dá yín kì í ṣe nítorí kẹ́ lè bá ya burúkú òfin òun gan tó ó tara rẹ̀ wò. ṣùgbọ́n èèyàn máa dámọ̀ ò Ọlọ́run dá yín nítorí kẹ́ lè bá ṣe ìjọsìn tó gùn fún ni kẹ́ ẹ tún máa dúpẹ́ fún tí ò ní tán àti ṣíṣe àfọ̀mọ́ lówùúrọ̀ àti àṣálẹ́ fún torí ọba tí ń jàre ẹni ni tó tún dúró dè lórí ìtẹ́ ìdájọ́ ńlá ó kó ẹni tó fẹ́ dára rẹ̀ fún kìlọ̀. èèyàn máa dámọ̀ ò kí ni ẹ fi Ọlọ́run ọba pè náà kódà kẹ́ni àkọ́kọ́ nínú oyè abẹ́ni gbẹ̀yìn alààyè tàbí òkú ọmọdé tàbí àgbàlagbà ẹrú tàbí ọmọ ọkùnrin tàbí obìnrin kódà èèyàn tàbí àǹjọ̀ní nínú yín àti irú yín bẹ́ẹ̀ nínú ẹ̀dá kẹ́ẹ̀fẹ́nu kò lórí ìmáa ṣe tọ́lọ́run ọba ìmáa tẹ̀lé Ọlọ́run báwọn kò ti kéré tó ọmọ náà gún kò lékún kankan kù nínú ọlá sáàtì lókè. ẹ̀yin ọmọ ádámọ̀ o ẹ tún gbọ́ o irú Ọlọ́run wo lẹ padà dáná kódà kẹ́ni àkọ́kọ́ nínú yín sẹ́ẹ̀ abẹ́ni gbẹ̀yìn alààyè tàbí òkú ọmọdé tàbí àgbàlagbà ẹrú tàbí ọmọ nínú yín ọkùnrin tàbí obìnrin kódà èèyàn tàbí àǹjọ̀ní nínú yín àti irú yín bẹ́ẹ̀ nínú ẹ̀dá kẹ́ẹ̀fẹ́nu kò lórí ìmáláyà sọ́lọ́run ọba ìmáṣe Ọlọ́run ọba báwọn kò ti kéré tọmọ náà gún kò dín kankan kù nínú ọlá sáàtì lókè. ìwọ máa dámọ̀ o bójú ẹni ó bá wọjà ò bá fọ́ yóò mọ̀ wípé ọ̀nà tó wọjà pọ̀ janturu ojú inú ló kù tí ó sọ fún wípé ọ̀nà àbájáde lọ́jà ló pọ̀ gidi gan bí ó bá ti jẹ gbèsè ló ṣe san iṣẹ́ tó bá ṣe ló gbà ohun tó bá sì gbìn ló kà. àkú òǹgbẹ awaláwẹ̀ àkú iṣẹ́ olóore ẹ̀mí òṣìkà láṣẹ Ọlọ́run arówó kọlà akéwì àdínì àlè àdábí ọmọ kéwù àlìmísírí ọmọ owó lábí bòńkẹ nípẹ̀rù àkẹsàn rẹ mọ ìpínrin ni mi balẹ̀ gbogbo aṣọ ọ̀kín ni mi ọlọ́jà bàgẹ̀bàgẹ̀.